àwa ò kún torí sí ìbẹ́ mọ̀ ní fẹ́. àwa sẹ́ aláwa fẹ́ kún torí Sheikh Ibrahim àwa ti sáì fún Sheikh. tó wá jẹ́ kéwù yìí ni. tẹ́gbẹ́ kéwù yìí ni. ẹnu wọn tátàtà tó tá a mọ̀ yìí náà alhamdulilayi ọlọ́run fà gbà. tátàtà tó tá a mọ̀ yìí náà alhamdulilayi ọlọ́run fà bàkà sí. gbogbo àwa tá a mọ̀ púpọ̀ náà tá a rójú tó. gbogbo àwa tá a mọ̀ púpọ̀ náà ṣe arójútu ẹ̀ àgbà wọn ṣe mọ́ṣẹ́ àwọn kan ṣe mufùtí náà mufútáwù àbẹ́ ẹ̀ á rí. àwa dẹ̀ tẹ̀lé wàlíì náà. àbá ti débi wàlíì náà. ṣé wọ́n lè sòkè dilẹ̀. ṣé wọ́n lè sòkè dilẹ̀ ṣé wọ́n ti rí Sheikh lágbájá tó jí òkú ṣé wọ́n lè rọ omi sínú pléènì kó dé pọ́. kéèyàn tó wá sọ pé èèyàn jí òkú. kéèyàn tó sọ pé èèyàn jí òkú. àdúró àwa táwa láyé ni ẹ tẹ́ bá ní iṣẹ́ fún wa táwọn ìgbà ìrọ̀rùn ẹ fún wa ẹ òkú. yes àwọn tá a wáyé tá àwọn tá a wà láyé tẹ́ bá ní táwọn ìgbà ìrọ̀rùn ẹ fún wa kí ló kà á pẹ̀lú káwọn ẹjọ́. ẹnìkan tó wá sọ pé òun jókòó ní. ẹnìkan tó wá lóun jí òkú òkú. báwo ni àná ẹjọ́ òkú ọmọ lọ́nà. ẹjọ́ òkú ọmọ lọ́nà títí ẹ̀kọ́ sí mi. àbí ká sọ adìẹ di pẹ́pẹ́yẹ. ká máa sọ pẹ́pẹ́yẹ díẹ̀díẹ̀. ó wà o. ó bẹ́ o àwọn wòlíì ń bẹ bẹ́ o. ó wà o. wàláì tí wọ́n sọ odidi èèyàn déwúrẹ́. wọ́n lè sọ ọkùnrin dóbìnrin bò. wọ́n lè sọ ọkùnrin dóbìnrin. Bismillah. pẹ̀lú orúkọ Ọlọ́run orúkọ Ọlọ́run ló sì ń lò pẹ̀lú àwọn àsìmáwù tó ní agbára. àmọ́ kì í ṣe pẹ̀lú Ọlọ́run pẹ̀lú orúkọ Ọlọ́run ni kì í ṣe pẹ̀lú Ọlọ́run gangan.